Okay, ọdúpẹ́ fún Ọlọ́run àtòlẹ́yìn ayé tí ó ní ọ̀run. Bíbélì ní ẹ jẹ́ kí ọmọdé kí ó wá nítorí pé àwọn ní ìjọba ọ̀run. Ọlọ́run tó ní mí ó tàbí sí dọjọ́ òní yóò di kẹ́mi gbogbo yóò kù. Ẹ sì oríire. Àti màtíwáyé yín àní màtílọ yín. Èmi ò ní mọ sàárè yín. Ọlọ́run bá mi ṣe gbogbo yín ní ọmọ tí gbé òwò orílẹ̀-èdè yìí. Ohun tá a fi ń jà náà ní ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ìlú Nàìjíríà ò ní fútọ̀, kò sí fútọ̀ fún àwọn ọmọ wa tá a bí ń bẹ̀. Torí pé àwọn bàbá kan tó bí àwa wọ́n jìyà yẹn títí tẹ́lẹ̀ wọ́n fi bọ́ ni. Àwa ò tún wá gbọ́dọ̀ jẹ́ kí irú ẹ̀ wáyé káwọn ọmọ tí wàá tún wọn padà gbé wa síkè. Gbogbo ilẹ̀ sì ò lè. Àwa máa fi ẹ̀mí tiwa lẹ̀ láti jà fẹ́yìn torí ọjọ́ ọ̀la. Mo nígbàgbọ́ pé tí àwọn agẹ́rẹ́ tí bá dàgbà tí bá kó ẹ̀mọ̀ ṣàdúrà fún mi ni ìyà tí àwọn bàbá tí wọ́n jẹ ní orílẹ̀-èdè Yorùbá ẹ̀yin ò ní jẹ́rú ẹ̀ láéláé. Gbogbo yìí ọjọ́ ọ̀la àwọn engineer àwọn doctors wa náà dúró wọ̀nyí àwọn senator orílẹ̀-èdè Yorùbá nìyí ẹgùn lẹ́mìí gbogbo ẹnikẹ́ni tá a bí látara obìnrin tó bá rò kú sí yóò kú jìjì. Gbogbo ẹnikẹ́ni tí ì bá jẹ́ ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àgbà ni aláwọ̀ dúdú ni aláwọ̀ funfun ni ọba arúgbó burú sí ẹ̀yọ́ wọn tí mò ń wò níwájú mi yìí yóò gbà kó yẹ kó. Ẹ ṣe oríire gbogbo ẹnikẹ́ni tó bá níbẹ̀ ṣe ń dàgbà tẹ̀ ń ga sí inú ọlá Olúwa àti ìbùkún Ọlọ́run tẹ̀ ń dàgbà síbẹ̀ tẹ̀ ń ní òkìkí ń bẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ní inú ń bí wọn lórí inú ẹni náà ò ní dùn tó fi jáde láyé. Bí mo sọ yẹn ó máa rí bẹ́ẹ̀. Jésù Olúwa àti Olùgbàlà wa ṣe ń dúpẹ́ ẹ̀mí yóò kún ẹsẹ̀ ọmọ yóò dàgbà ẹ̀kú láyé. Inú mi dùn púpọ̀ ní èmi, inú mi ti ń dùn látìgbà tí mo ti dé sí London rí pé mi ò regret pé mo jà fún ẹ̀ nígbà tí mo wà nínú ẹ̀wọ̀n nígbà tí pé ìyá mi olórí èkó bí mọ̀mọ́ mi wọ́n tún ní àrùn tó lówó lọ́ọ̀yà wá mọ̀mọ́ ní ìfọkànrẹ́ balẹ̀ wọ́n ronú gbogbo tí o bá fẹ́ sàmùkù yìí àwa ìyá rẹ̀ kan bẹ tó jẹ́ pé anífẹ́ rẹ̀ ìgbà tí wọ́n ti fi mí lẹ̀ ní ẹ̀wọ̀n mo ní mọ̀mọ́ mi wọ́n ti fi mí lẹ̀ pé mo lọ owó fúláìtì mọ̀mọ́ ní ìfọkànrẹ́ balẹ̀ bí wọ́n bá kó fúláìtì ní 50 million àádà ó sì kó ń bẹ̀ láti Ọlọ́run ti kẹ́mi yóò kó fún mi. Màá rí ẹgbẹ́ mọ̀mọ́ bí mi àti wọ́n ṣe máa ríra níjẹta ni ẹ̀mí rí wọn lórí fún láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ mi bẹ́ẹ̀ àtàwọn bàbá mi kí òrí wọn rí ẹ wá ní kí wọ́n dùgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá lè mi níwájú Ọlọ́run bàbá mi ní agbára ó ní òògùn gbogbo ohun tó ní láyé ẹnìkan kan ọmọ tó jáde láyé Ọlọ́run ṣe bẹ́ẹ̀ àwa Yorùbá wọn ní inú òkú dúdú ní ẹ̀kọ́ funfun ti jáde mọ̀mọ́ mi sì kápá àbẹ̀kẹ́ ẹnìkan kan wọn ronú mi ló pa ìyẹn òbí sítórì nù ó lè wọ́ lọ́n bẹ́ẹ̀ ohun tọ́lọ́ wọn kàn sí tí mo máa ń dùn tí máa rẹ́tí ni pé kò jẹ́ kó kú sí mi lọ́wọ́ ìyẹn nìkan lẹ́yìn yẹn mọ̀mọ́ mi inú mi ò bàjẹ́ kó torí pé mi ò ṣáájú ẹ̀ kú tí mo bá kú ní 2021 tó ń wà láyé ronú mi náà ní ọ̀pá orí mi náà ní èmi náà lẹ́yìn Ọlọ́run tó ní èmi náà tó ní Ọlọ́run àti mò ń tọ́jú ẹ̀ tó tí n bá wá kú níjọ́ yìí inú ìyá mi ò ní ronú mi náà ní ọ̀padà bọ́lá wọn sí bẹ́ẹ̀ ó dẹ́mi èmi sí torí ó nífẹ̀ẹ́ mi ó ní tó fẹ́ lò mí fún ní sagbára kí sóògùn orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo jẹ́ ń jọ yẹn nígbà tó Ọlọ́run dẹ̀ kó mi yọ ọkọ̀ tó dẹ̀lú bẹ̀rẹ̀ ojú mi rí Ọlọ́run nínú mi ti máa fi ń parọ́ wọ́n dẹ̀ mí lọ́wọ́ lẹ́sẹ̀ wọ́n ní kí mo yà pẹ́ síbi tí mo wà yẹn kí ni mo ṣe fún yín wọ́n ní mo wà ní lọ́sọ̀ bẹ́ẹ̀ wípé mo lè disappear ní tẹ́ mo dẹ̀ fi ara hàn àwọn ní airport àwọn bì tó fún dé yìí bí màá ṣe wà lọ́dọ̀ àwọn nìyẹn ìjọba ò fi sọ ohun tó bá fẹ́ ṣe lórí ọlọ́kẹ́ ọ̀dà ẹ̀tẹ̀ ní kí wọ́n jẹun wọ́n nínú owó ní wọ́n mọ̀ fún mi lóúnjẹ wọ́n á fi ọkùnrin kan tì mí ọmọ ọkùnrin òdì fún mi ti báyà gbẹ ọ̀dọ̀ mọ̀ fún mi lóúnjẹ. ìjọ kan wọ́n dè mí ọwọ́ mi wá wú ọwọ́ yẹn ti wú gan Ọlọ́run ni mi ti máa parọ́ ọkùnrin tó dè mí yẹn ọkọ̀ pa nìkan bí ìjẹjọ ọlọ́pàá yẹn níbẹ̀ ni wọ́n bí inú rẹ̀ ọkọ̀ ti pa mo wá ń sọ fún ìyàwó mi gbàgbé dé pé àjọkẹ́ ọ̀rẹ́ wa ń bẹ̀ wọ́n ọwọ́ yẹn ó ń ní mí lára kan ọwọ́ yẹn ti wú ọ̀hún yìí wọ́n sunkún wọ́n bẹ ọkùnrin tọkọ pa ní ìjẹjọ àbí ìjẹfà yẹn wọ́n ní olùkọ́ ló dé kí ní yẹn gan ẹ̀rẹ̀ ọlọ́kùnrin dúdú ọlọ́pàá yẹn dúdú yẹn wọ́n bẹ ó ti rẹ̀ àmì dúdú yẹn ẹsẹ̀ yìí àkótí ẹ̀yọ́ lọ́wọ́ kó tẹ̀sẹ̀ bí ọba
lè yọ tí ẹ bá mi tu kó dẹ̀dẹ̀ ọwọ́ yẹn kò lè fa ó ní kò sí tó lè ti sí ó lè ọwọ́ ẹni tí kọ́kọ́rọ́ àbí wọ́n kò mí o ọmọbìnrin ìyá rẹ̀ mọ̀ ń sọ̀rọ̀ ó ní ọwọ́ ẹni tí kọ́kọ́rọ́ táwọn òkú mi wà ó ló ti jáde olódà ọkùnrin tó wá wà pẹ̀lú mi tí wọ́n mọ̀ ní ti fún mi ẹ̀ wọ́n sunkún ó ní kí ni ọkùnrin mi ò gbé díẹ̀ mo tó ń sunkún ó ní kí wọ́n parẹ́ kún ó ní ó dùn kó wọn pè ó bá ó ní kí ni ẹsẹ̀ mi kékeré kí lọ́kùnrin sí náà ṣe wàhálà tó tó báyìí lọ́yà mi Fálọ́lá wá dé ọ̀pẹ̀rẹ̀ sí tán àlàkọ́lé wọn pé ẹ̀dì yẹn lẹ́sẹ̀ ẹ̀dì lọ́wọ́ lùsàdì lọ́dẹ̀ wá kí ló lé tó báyìí kó pa yìí kó jáde òfin bẹ́ẹ̀ ni oṣù kẹ́kẹ́ sí báyìí wọn ò dá lóhùn ó wá lọ sí orílẹ̀ tó ń pè ní grève àbí nǹkan France ní rédíò yẹn wá ọ̀pẹ̀rẹ̀ sí àyọ̀ mẹ́ kí lọ́kùnrin ṣe kẹ́ẹ̀tì òun nígbà wọn tún tọwọ́ wọn kò tẹ̀sẹ̀ wọn ti ẹ̀dá látò gidi kò sí ọ̀rọ̀ àkọ́kọ́ pé mi níwájú adájọ́ wọ́n sọ fún adájọ́ pé ìwọ adájọ́ pé mo pààyàn ni mi ò pààyàn mi ò jalè èmi lọ́wọ́ láti dìde wọ́n tún dèmi lẹ́sẹ̀ wọ́n tún wá dèmi lẹ́sẹ̀ níwájú rẹ̀ nígbà wọ́n tún wọ́wọ́ mi bó ṣe rí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fà ní nígbà wọ́n tún kún dáró adájọ́ ní òun náà ti bí wọ́n pé kí ló tán fi dèmi lẹ́sẹ̀ ó ní wọ́n á sọ pé mo escape máa wọn lọ́wọ́ ní airport àwọn nílẹ̀ wa wọn fà tó dókòó ìtàn báyìí tí báyìí lọ́mọ lọ́wọ́ ẹ̀wọ̀n tá lọ́ni wọ́n kù sí orí pé kéèsì mi sí kéèsì tí agbára òun adájọ́ náà ká òun kẹfẹ́ gbọ́ ẹnu mi lásán kóun tó gbé mi lọ sínú ẹ̀wọ̀n òní fímílẹ̀ àwọn olóhùn lè fímílẹ̀ o nítorí pé ìjọba Nàìjíríà ló ní àwọn fímílẹ̀ káwọn gbé mi wá fún àwọn gbé mi fún wọn wá wo bàtà yìí òun kọ́ tó gbé wọ ọkùnrin Fúlàní Ọlọ́run sì bì ọ́ kí mo sì fún wọn ọ̀dà ẹgbẹ́ mi fún wọn Ọlọ́run bẹ ní Nàìjíríà tí wọ́n gbé mi lọ Ọlọ́run tó yọ mí lọ́wọ́ wọn ló ìjẹ́ ó dìde jọ ń báyìí Ọlọ́run tó yọ mí lọ́wọ́ ló ìjẹ́jọ́ àbíjọ́ òun lé ní ọ yọ mí lọ́wọ́ kánú ń bẹ lọ́dọ̀ wọn ẹ mọ gbé mi lọ́bẹ̀ adájọ́ yìí tàbí jẹ́ kánú mọ́nú àwọn tó ń jókòó tó wọn fẹ́ gbé mi wọ́n ti mọ̀ ọ́ ọ̀dọ̀ náà ló wà ẹ mọ gbé mi lọ́bẹ̀ ìjọ ti ń kù Ọlọ́run lórí àjọ mi lè rí ọwọ́ Ọlọ́run lọ́wọ́ o sì ti ń dẹ́rù bà mí Bíbélì ní òsì tí ó ń dẹ́rù bà mí ó ní bẹ̀rù sí lọ kò tó pé mi ò fà bẹ̀ láàyè Ọlọ́run tó ní ní bẹ́ẹ̀ ẹ mọ gbé mi lọ adájọ́ yẹn wá ní ohun tí òní jẹ́ kó wọ́n ti gbé mi fún wọn ni pé ní òfin Benin àti Nàìjíríà téèyàn bá pààyàn tó lè rọ́pò báńkì òfin ọ̀sọ́ pé káwọn pè fún wọn wọ́n bá jẹ́ pé jà ẹ̀tọ́ ni mò ń jà pé lọ́yà Fúlàní àwa ni mo dìde fún àwọn ní gbé mi fún ọlọ́dà oníṣọ fún díẹ̀ àwọn fẹ́ bẹ́ẹ̀ ó ní àwọn ìjọba Nàìjíríà wá ní pé ìgbà tó wá lé mi lóru mo pa àwọn sójà mo ní oníṣùpọ̀ kí mi jẹ́wọ́ fóun sí mi pa sójà Ọlọ́run ní mi pé mi bá wọn jà gbàtọ́ dé lóru àwọn kékeré ń bẹ́ẹ̀ lólé tí bá bá wọn jà wọ́n pa àwọn ọlọ́mọ wọ́n tún pààyàn méjì nínú ilé mi wọ́n bá dúkìá mi jẹ àwọn náà pààyàn bẹ́ẹ̀ èmi ò pa wọn lọ́dà ó ní kò sí wàhálà mo ní ṣùgbọ́n ìjọba Nàìjíríà bò wọ́n lè lọ mú orí èèyàn kan wọ́n kẹ́ gbé wá wọ́n sọ pé mi mọ̀ pa mo ní sọ ẹ̀ mọ̀ fún mi lágbára tó wọn ó ní fọkàn mi balẹ̀ àṣekéṣe di aago kan àbọ̀ lóru èrò lọ bí omi kóòtù yẹn ó ní wọ́n bá gbérú ẹ̀ wá sí bẹ́ẹ̀ níbí wọ́n làwọn máa tún sẹ́ńdẹ̀ sí Paris ó ní torí pé Paris ní kọ́ńtró àwọn nìkan bá wọn wá di nǹkan bí abẹ́ photogenic àwọn bá wá di pé kì í ṣe bẹ́ẹ̀ àwọn pè mí fún un ṣùgbọ́n bá wá di pé photogenic ni àwọn ní pè mí fún un kí fọkàn mi bá lè mọ lọ sínú pèsè ní kò sí wàhálà nítorí olè fẹ́ gbé mi padà wá ó ní kò lọ́jọ́ kò sí wàhálà nígbà mo wá dénú pèsè ní tẹ̀lé àgbo méjì àbọ̀ lóru ìyàwó mi lọ́yà òun sunkún mọ́ ní mọ́ sunkún rẹ̀ balẹ̀ ọ̀gá ọlọ́pàá tó wà ní pèsè yìí wọ́n ní ọmọ abúlé wọn dé ìmọ̀ ẹ̀ wọ́n rí sẹ̀ débi ní adájọ́ ti ní wọ́n tú enílẹ́sẹ̀ ní àtọwọ́ kí ló tún fẹ́ dèbí fún àwọn ní kò lè yé mi pé ìwé tí gbẹ̀ngbẹ̀ tó ń wá fún mi sí pé wọ́n ní mo lè sá lọ́wọ́ níta pé mo lè disapia mo sẹ́ ọ̀dà oṣù wàhálà tó ń tọ́ bá wọ̀ ó ní ṣùgbọ́n mo fi ń dá olójú pé adájọ́ sọ pé tí n bá lọ mí wọ́n á sọ mí di international wanted tó èmi náà yóò fẹ́ di international wanted wọ́n lè dèmí o bí kò sí tó lè ṣe wọ́n dèmí ọ̀dà oṣù wàhálà wọ́n ní mo bá fẹ́ gbé mi sí ó ní quarantine báwo ó ní sàkàlọ̀ bá mú mi lọ sínú sẹ́ẹ̀lì ó dèmí wọn lẹ́nu òun dèmí lọ́wọ́ dèmí lẹ́sẹ̀ wọ́n á bá wọn yẹn bẹ́ẹ̀ lọ́wọ́ èdè mo mọ̀ pé mo sẹ́ẹ̀lì
èèyàn ò lè rí òsì wíńdò mẹ́kù sí kankan mẹ́ ó kẹfà kí ṣe ń bẹ̀ nípa àwọn yẹn oní òkùnkùn náà wọ́n ti ń rí àwọn èèyàn fífi bí àwọn ilé ọmọ kan bẹ́ẹ̀ mẹ́ ọgbọ́n Yorùbá ọmọ sáyẹ́dì sàfẹ́lẹ́ ọmọ yẹn kò sọ̀rọ̀ sí mi náà gbọdọ̀ yẹn kò fi mí lẹ̀ àtìlẹ̀ wa mọ̀ àárí òye ìmọ̀lẹ̀ pé à ń gbóhùn àwọn yẹn tó ń lọ tó ń bọ̀ ní Yorùbá ní Yorùbá bẹ̀rẹ̀ ní ẹ̀ka yẹn ní onímọ̀ ìjà fún ẹ̀ka ní gbogbo àwọn ẹ̀kọ́ kan ó lòun ti wà ní látọ̀gbọ́n márùn-ún ìdàgbà ó ní ibi tí wọ́n gbé mi sí ó ní àwọn tó máa kọ̀ ní wọn lu àwọn jalè àwọn apáyé wọn ń gbé sí bí o ó ní ẹni tàn mí wọn ní àwọn ọmọ ìyá àdébí tó máa pa mí o ní kò sí wàhálà Ọlọ́run lọ́sẹ̀ àwọn sì lájú wa gbàtílẹ̀ mọ́ wọ́n sì irin ẹ̀rọ àṣì ìyàwó mi ti kó oúnjẹ wa wọ́n gba oúnjẹ yẹn lọ́wọ́ wọ́n gbé fún mi wọ́n á lọ bu ilẹ̀ wá sínú àwọn ìgbé lóga rẹ̀ wọ́n ní ọdí ọ̀sá dìde wọ́n na ọ̀gá yẹn sí mi wọ́n pé ọkọ̀ wọn kọ̀ ọmọ yẹn wá ní bàbá wọ́n ní ẹ̀gbọ́dà dúró wọ́n jẹ ìwà náà ní kí ló dé wọ́n jẹ oúnjẹ náà mímọ̀ yẹn ọmọ mi wọ́n jẹ oúnjẹ náà ẹ̀sùn kàràbàlà oúnjẹ náà ebi náà pàmì tàbí fọmọ yẹn wọ́n ní kí ló yẹ kí sèkú ní kí sáà wọ̀ ní kí n tẹ́bí bá pàmì ń jẹ oúnjẹ tó ń gàrí tó ń àtọwọ́ yẹn wọ́n ní oúnjẹ yẹn wọ́n ní wọ́n ti fi kàṣí wọ́n lànà dànù lórí sí wọ́n tó bá ti ń gbóúnjẹ lọ́wọ́ wọ́n sùn ní orí ẹni lẹ́gbẹ̀ẹ́ wọn èmi wọ́n sọ̀rọ̀ kí lágbà wọ́n pè fún wọn dànù káwọn mánéjì tó lọ sí wọn wà bẹ́ẹ̀ oṣù méjì wọn lè rẹ́ nìkan wọ́n sọ fún lọ́kùnrin mi lè rí fóònù pé àwọn fámìlì mi ó ní n ta ṣe ni pé wọ́n pè wọ́n ó ní wọ́n pè fóònù dàgbà ó ní fóònù tó máa gbé wáyé ó ní fóònù ìjọba ni ó ní kí n mọ sọ̀rọ̀ lórí ẹ̀jú pé ìyàwó mi mo fẹ́ rí ọ ó ní kí n mọ sọ̀rọ̀ kankan mẹ́wọ̀ ọ̀nà ìsìnkọ́ bá a bá pè wọ́n gàgé tiẹ̀ gbàgbàgbà pé fóònù yẹn wà sọ wọ́n sì lè sí wọn wà pè ya ọmọbìnrin yìí láti sọ méjì ń lọ wa ó ní ẹ̀ka ìyọ̀dún tó mọ̀ lòun wá bí ó bá ti gbé látàgò méjì àárọ̀ ẹgbẹ́ wà lọ́wọ́ ọdún òní ọ̀hún wà tọ́lítà lòun wà àti ọmọ mi àdìbí kẹ́yìn mi rí sáré mo ní lọ́ọ́ dé ọlọ́run mo lòún fẹ́ lọ bí mo máa ń tíṣí láàrọ̀ wọ́n wà bẹ́ẹ̀ tí ọdún òní mi ni wọ́n tukutukutuku lọ́dà lọ́wọ́ sí i ó di bí oṣù méjì ẹ̀ ọmọ ẹ̀ wá ní bàbá ní sẹ́ lóògùn bọ̀ onímọ̀ lọ́lọ́run lẹ́sìn ọ̀sẹ̀ fún mi níbi tẹ́ wáyọ̀ dáa ní kọ̀dá rárá olóléwo ó ní máa fẹ́ ṣe olóò tẹ́sí ni pé ọba ti di ní àárọ̀ tàbá ti ń gbóhùn àwọn èèyàn tó ń lọ tó ń bọ̀ àrímọ́lẹ̀ tó wọlé díẹ̀ ó ní kí fọ́n fèrè yẹn lọ́dà nítorí ti fọ́n fèrè yẹn ó máa sọ́jà wà nítorí ti wá àlékún ọlọ́ ó ní máa yìnbọn bọ́bọ́bọ́ lọ kẹsọ́ ní wàhálà wọ́n dè mọ́ mi lẹ́sẹ̀ ọdún wọn tù ó ní ìjọba gan ó lè mọ́mọ́ sí nǹkan ṣe ó jẹ́ pé àwọn ìjọba àlùwà náà sí ọgbọ́n pẹ̀lú wọn olùsọ̀rọ̀ yẹn wọn onítọ̀lọ́ bá dẹ̀ sí ti bá jáde ní mú wọn náà jáde lọ́dà ní kí n mọ́ gbàgbé wọn ní mi gbàgbé kí lè sí mọ́ báyìí wà fún fèrè ó ní kí n bẹ̀rẹ̀ kí n tọ́ dínú bíbá tí a kàn sí àdínú wọn sára wọn bẹ kí ni wọn sì lè mo ní mi bọ́n tẹ̀ ń wí wọ́n sílẹ̀ bẹ̀ wọ́n sì kú wọn sórí ẹ̀ amúnẹ̀rọ wọ́n bá kìtìkìtì kàrà àbájọ ọ̀rọ̀ wa kẹ́yìn bọ́ sókè pa àwọn ẹ̀ta ayé gbogbo fíìsì ti dàrú wọ́n ní bí lónìí nínú ká ẹ̀ pa mí àbí ká ẹ̀ gbé mi fún Nàìjíríà ọ̀pẹ́ mi ní padà sínú sẹ́yìn gbàgbé ẹ̀ ní sèmi àìsàn ọmọ aládùn ẹ̀ mọ́ mi ni ẹ̀ ń jẹ́ ọmọ ìjẹ́ fún ẹ̀ lónìí ilé mi ní ẹ̀ mọ́ mi sí tó ọba dìjà ó sì lè mọ́ gbogbo ẹ̀ sọ yẹn kára yẹn ọba wù yẹn yọ lẹ́sẹ̀ mọ́ mi jẹ́ mọ́ yọ èmi àti ọ̀dọ̀ pọ̀ mi lò pàtàkì rẹ̀ pọ̀ ìtọ́ka ìdè pèsè òun ní àgbẹ̀gẹ́tọ́jọ́ ta ọba wa olùkọ́tàmí tó kọ́ mẹ́rin lásìlè àwọn yẹn ń lọ fún pé olùkíjọ́kọ̀ wọ́n ní ìdíjọ́kọ̀ lónìí ìdíjọ́kọ̀ lónìí ìṣe ọ̀pá ní kùsìlìyà ọkọ̀ ní ìlòkùn gbàgbé ariwo yẹn pọ̀ àwọn oníròyìn ti ń dé ìyàwó ti ń pariwo mi ìyàwó ti ń pariwo mi ń ta wọn ti ń ké ìtàkùn ọkọ̀ wọn ti fẹ́ pa wọn á pe àwọn lọ́yà mi dé wọn á pe ọkùnrin kan ẹ lọ́ hẹ́ẹ̀dì gbogbo pèsè ìbẹ̀lẹ̀ wọn kékeré máa wà dé nítorí wà á rojọ́ fún ó ní kọ́kọ́ yọ ẹni yẹn lẹ́sẹ̀ ó ní Sunday wọ́n ní ẹ
lóṣù mélòó tí mo ní mo ti lóṣù méjì bí pẹ̀lú ní ó ní mi ò ní fámìlì mi náà ó ní mo dẹ̀ ìyàwó mi dẹ̀ mẹ́ta ó ní ẹ̀ mo ní mo tẹ́kùn ní ó ní mi níyàwó mo ní mi rí ó wá sọ fún ọ pé sẹ́mu pẹ́ ti dáwà lára ẹ̀ ọkùnrin bá bẹ̀rẹ̀ wà lásẹ̀ lè mú ó lè mú ọdún sẹ́yìn balance ó ní ṣe bí ẹ̀ mọ bí ó ti ń tún ìyẹn tọ́kọ̀ àwọn ẹ̀wọ̀n kí ni wá ní sẹ́yìn òkúta ẹ̀sìn ó ní kì í jókòó pé kọ́kọ́ báyìí nípa yọ lẹ́sẹ̀ ó ní kí n mọ́ sẹ́yìn ẹ̀gbọ́n wọ́n ní mi sẹ́yìn ẹ̀gbọ́n ó ní kí ni mo fẹ́ mo lákọ̀ọ́kọ́ ni mo fẹ́ rí àwọn onímọ̀ àríwísì wà lọ pé àwọn ọ̀gá bí àwọn ṣe ló fún mọ́ mi ọmọ mi fún mọ́ mi ó wà ní padà mi balẹ̀ wọ́n sọ fún ọ pé sẹ́yìn bẹ́ẹ̀ mọ̀ sẹ́yìn nígbà tó ní ìyàwó rẹ̀ ń sẹ́ padà rẹ̀ balẹ̀ ní ìfilẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ jẹ́ kátẹ́kùn mọ́ fẹ́ sẹ́yìn tọ́wà wọ́n ní sọ́ni ó ló ń bọ̀ níbi fún òní wákàtí méjì ó ń bọ̀ wà lọ tàbí pẹ́ ò dé padà wà mú mi kàdé ó ní kí àwọn ọ̀dọ́ ọ̀tọ̀ rẹ̀ ní pírẹsidẹ̀ntì sọ pé láti bóun ṣe sọ̀rọ̀ lọ lẹ́sì ìyàwó mi ní kọ́ mọ̀ bóun yẹ fún mi wá nílẹ̀ wọn jẹ nígbà tí wàá jẹ tán àjọmọ̀ ṣe fàájì òbí báyìí kọ́lọ́pàá ọdún ti wá nínú sẹ́ẹ̀lì yẹn lè ní padà síbẹ̀ o òun amúmilẹ́yìn sí kí n gbóbi tó wù mí nínú pèsè ń wà mẹ́ títí àwọn fún mọ̀ kẹta àwọn ẹ̀sìn lọ́rọ̀ ìyẹn kọ́ ní ìyẹn náà dá ló dá ló ṣe ní kíkà bá sílẹ̀kùn oríṣiríṣi ní kí n wo bíbá ní mo tíráṣì wà ẹ̀ẹ́dì wà ní ní tẹlifíṣàn kan ó ní mo lè rà á sí ó ní sọ fún ìyàwó mi kó lọ ra tẹlifíṣàn ó ní mo fẹ́ lo fóònù ó ní mo wọlé ó ní sọ fún ìyàwó kó lọ ra wa ó ní pírẹsidẹ́ntì táwọn ní wọn sọ fún mi pé gbogbo ọdún bá fẹ́ wọn fún mi bíbá ó ní sọ mo máa ń mutí mo ní mi kì í mutí ó ní ṣùgbọ́n tí bá fẹ́ mutí lè sọ fún mo ní ohun tó máa ṣẹlẹ̀ ní ọkùnrin yìí ó ti gba owó lọ́wọ́ Buhari ó dẹ̀ fẹ́ pa mí ni ó ti ń dọ́gbọ̀n kan fún mi láti fi dọ́gbọ̀n ta èmi náà fura kò dẹ̀ jẹ́ ń jáde wọ́n á ní àwọn àpẹẹrẹ kan pé Nàìjíríà ti gbowó ó ní ó lè sọ lójú ọ̀pọ̀ lè sọ ó lóun kọ́ ni adájọ́ ó lóun lọ sọ fún pẹ́sidẹ̀ntì alọ́ wọ́n pè mí àti ẹ̀fà ń kó sọ àlà ó fún mi tó dáa ní àjọkẹ́ ọ̀rọ̀ fóònù wa ara tẹlifíṣàn ara DSTV wa mo sì bẹ̀ ó wà bá wọ́n á gbé mi lọ kejì ẹni wá ní kán lọ gbé mi adájọ́ ẹni kán lọ gbé mi wá àwọn ìjọba ti pẹ́sidẹ̀ntì sọ fún jọ́ọ̀jì ẹ̀ kó gbé mi tọlọ́pàá yẹn nígbà tí lẹ́ẹ̀ wọ́n gbé mi jáde pé ìyàwó mi kọ́kọ́ tẹ̀lé àwọn ọ̀dà ìwọ̀n àfẹ́ fi kankan sí à ń lọ lọ́wọ́ adájọ́ yìí ọlọ́pàá yẹn náà ló gbé mi wá àṣedéwájú adájọ́ mi ní adájọ́ kó tó sọ fún mi níjọ́ kìíní àná tó fi gbé mi lọ pèsè mi pé ẹ̀yin ọ̀fẹ́ kí Nàìjíríà ọ̀sẹ̀ kankan fún mi ó ní bẹ́ẹ̀ ni kí ló wá ní tẹ̀ ní kí eléyọ̀ àmì sí mi ẹ̀wọ̀n ó ní ó fẹ́ pa àmì ọkùnrin tó dúró yìí ó ní oṣù méjì ó dé mi lẹ́sẹ̀ kò fún mi oúnjẹ tó wá ń gbé wá ọmọ fògùn sí ó ní ọlọ́mọ fògùn sí ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọkùnrin kan náà pèsè ó yọ mí ó bẹ̀ mí ó ní kí ni mo fẹ́ ó ní mo fẹ́ kẹ́ ẹ gbé kúrò lọ́dọ̀ mi pátápátá ẹ̀ bá ń gbẹ́ lómi wa ó ló ní àwọn òkú mẹ́ ó ní sọ fún ọkọ̀ jù sí ó ní sọ gbọ́n tó ọmọkùnrin yẹn sọ ó ní lọ́ọ̀ni mo pa mọ́ mo ní Ọlọ́run ló mi àrọ́ mọ̀ pé ó dé mi lẹ́sẹ̀ oṣù méjì ó lè fún mi lóúnjẹ oúnjẹ tó wá ń gbé fún mi oúnjẹ tí mo fura sí pé wọ́n ń fòkùn sí ó ní kí mi máa wọlé ó ní pírẹsidẹ́ntì sọ pé kó wọn lu yọ kó mbẹ kó wọn fún mi lẹ́nu bẹ ẹni táwọn bá wá gbé wá yẹn tó bá tún sí bẹ́ẹ̀ ìwà ìní mo fẹ́ rí George ọlọ́pàá gbẹ̀mí wa ó lè dùn nígbà tó dé ìrọ̀lẹ́ ọgbẹ́lu mi wá ẹni tó wá gbé wá yẹn kó àgbà mi ní ohun tí n bá ti fẹ́ mo sọ fún wọn ohun tí mo fẹ́ ni pé àwọn àlejò mi bí àwọn bàbá bá jà pé wọ́n fẹ́ wá rí mi mo ti ní fi fóònù gbogbo àwọn mọ̀mọ́ ń gbà yẹn pa àwọn yẹn ó ní ìjọba ní kò fún mi lọ́fíìsì kan bí báyìí ní mo gbàlejò ló ṣe kan ó ní torí bá ń fọ́ mi ìṣù fóun òun fún mi lóògùn dọ́pọ̀ wá jẹ́ kí mi ó ní kí n mọ́ fà á lákàkà gbogbo tí bá ti fẹ́ kí n mọ́ sọ fóun wọn á dẹ̀wò ìjọ kan nígbà tó di bí aago mẹ́jọ alẹ́ èrò ìfowó fún mi náà bẹ̀ àpò mi ní wá lọ́wọ́ olóúnjẹ tó gbé fún mi wálé ẹ̀yàn ọ̀gá olóṣèlú ti bá fẹ́ kí n mọ́ sọ ó ní bẹ́ẹ̀ ni wọ́n ní mo ti bá pè yàn lóde kó bá mi wo àmàlà tó dáa ìgbẹ̀gbẹ̀ bí ọdún wa jẹ bẹ́ẹ̀ bá jẹ jẹ ó ní kò sí wa lórí délé kọ́mọ́ gbogbo lóògùn ó bá gbọ́ kàánú gbogbo ẹ̀ ó lọ sílẹ̀ mọ́ gbogbo tóbi ọ̀sẹ̀ kan mo ní wà bí tí mo mọ̀ wà yẹn aago méje lẹ́ máa ń tì mí ìfẹ́ ká mo tì mí bẹ́ẹ̀ láago méje fẹ́ mo wà ń bẹ́ẹ̀ nígbà fẹ́ mo dàda bí aago mẹ́ta o ó ní kò sí wa
ó tún fún mi lẹ̀ lè mi nìkan kí mo ṣe ló ń tó wá ti di láàárọ̀ kí wọ́n pè wọ́n ẹjọ́ wọn ayò ẹjọ́ wọn wọ bọ́ọ̀lù ewu ti tóbi ọlọ́run bá ewu àdúrà àwọn ọ̀yá mi gbogbo àwọn ọ̀yá fásakì ń gbà yẹn wọ́n á pe gbogbo àwọn ọmọdé fásakì yẹn wọ́n àwọn ọ̀dákẹ́ àgbà ìrà àwọn ọlọ́run gbà sẹ́ so kí ni ẹ wá mú mi débi pé mo rí pé bọ́lọ̀ ṣe dà mí mi ò ní àbámọ̀ pé mo ṣe Yorùbá nìsan mo gbogbo ẹ̀yin tẹ́wà ẹ̀ẹ́dẹ́gbó tì mí jùlẹ̀ ara mi ọlọ́run bá mi dó ti gbogbo yìí ọlọ́run ní fi ilẹ̀ ẹ̀ ní dáàbò láyé gbogbo nǹkan yìí lójú ayé ní pàdé lójú yìí gbogbo àwọn ọmọdé ẹbí yóò jẹ yẹn ẹni ṣubú eré òkòdélé gbogbo èròǹgbà wa lórí pé tẹ́jà fúnra ẹni pé bílù wa bá dà kò sí náà sí nígbà ọlá pẹ̀lú wa ọ̀dà ìwà bíbá ọlọ́run bá tọ́ wa ní àánú rẹ̀ lọ́dọ̀ ọlọ́run tó lànà lọ́dọ̀ yìí tá a lọ sí lánàá yẹn abẹ́lọ́run tì í ó sì mọ̀ ọlọ́run máa dá wa lóhùn lórí ẹ̀ ọlọ́run ti dá wa lóhùn pẹ̀lú ògo ọlọ́run àtìlẹ́yìn àwọn tó lọ́n kulẹ̀ ẹ̀ lọ ọdún yìí tó parí á rí àwọn gbà lórí gbogbo alágbára ayé tí ó gbé tiwa á fi rí àwọn gbà lórí ọ̀rọ̀ Yorùbá wa ẹ̀ á fi rí àwọn gbà ọlọ́run gbé kìkì sí wa tó wọn á rọ yìí bàbá mi màmá mi ọmọdé wọlé ẹ ká ṣera wa lọ́kàn ọlọ́run lè pa yín rẹ̀ tọmọtọmọ ọlọ́run lè pa yín rẹ̀ gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí láṣẹ ọlọ́run ẹ jẹ wọn àtọkùnrin tẹ́ ẹ ní tẹ́ ṣe wàhálà tẹ́ bí tẹ́ tó wá ṣe wàhálà lórí yín wọn pé alójú ọ̀bọ̀rọ̀ tì mí ojú ò lè tì lórí àwọn ẹ̀láyà ojú ò lè tì lórí àwọn ẹ̀láyà mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká aṣọ ra wa lọ́kàn ẹ jẹ́ kí a padà sí bá a ṣe ń bọ̀ yóò bá lè sọ ní ọ̀nà mo fi ọlọ́run búra fún Yorùbá ní sẹ́yìn ó dàbí àwàdà lójú àwọn èèyàn ní sáwàdà nǹkan tá a máa gbà ní ọlọ́run tó ní mímọ̀ bá gbà Yorùbá ó gbòmìnira onígbòhùn tí ń ṣẹlẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ òmìnira ọ̀ṣẹlẹ̀ ìwé ọ̀ṣẹlẹ̀ rí àwọn Yorùbá kan dìde mọ́ spark báyìí pé sẹ́ẹ̀ ọwọ́ ẹwú gbogbo àgbáyé ni wọ́n ti gbọ́ pé Yorùbá fẹ́ lọ ìwá sí Yorùbá nìkan Ìgbò fẹ́ lọ mẹ́ta ni wọ́n pè wá wọ́n ní wàsóbìyà Yorùbá Haúsá Ìgbò àbí Ìgbò lòun lọ Yorùbá lòun lọ àwọn àlà kí làwọn sábà fẹ́ dáwọ́ tó mo bẹ̀ yín ẹja sẹ́ra ọlọ́kan adúró ti ra wa mo yà padà lẹ́yìn ara wa ti ká dúró ti Yorùbá ní sẹ́yìn aláyọ̀ ọ̀nà ni ọlọ́run wà ní ọ̀nà ni ló pé nǹkan tí ọlọ́run bá ṣe mo máa ń dúró ti ọlọ́run bá ti ṣe ìdálẹ̀ kan tó ṣe tán àwa fi mi sọ́nà yìí dúró bí báyìí mọ̀mọ́ mi kàn bẹ́ẹ̀ mọ̀mọ́ mi bẹ́ẹ̀ ní títí kótó mo ní mọ̀ mi bí ilé padà lórí ọ̀rọ̀ Yorùbá ní sẹ́yìn pàtó dísè nìkan àwọn ọ̀yọ́ méjèèjì ni àwọn máa yọ orúkọ mi kúrò nínú sọ́ọ̀lì wọn àwọn dẹ̀ máa sọ fún àwọn pé èyí orúkọ Adéyẹmọ kò ń bẹ̀. nígbà tí ẹbí àti ọ̀rẹ́ bá pọ̀ ní sílẹ̀ mo nígbàgbọ́ pẹ̀lú wọn bẹ̀ pẹ̀lú mi ìgbà tí ká báyìí sí wọn lọ́wọ́ mo sójú nígbà tó di òru ìyàwó lọ́wọ́ kò ní pé bẹ́ẹ̀ tí mo dé rúbà mo ti ní fídíò lóde lọ́sẹ̀ àníkẹ́ kó ní kíní ẹ̀fẹ́ pàṣẹ ẹ̀fẹ́ pa ẹ̀jẹ̀ kọ́kẹ́ mo ti ní bíbí ọmọ ìjà tí mo jà bọba mọ ní kò ní blọọkù lọ́dọ̀ tó sì ní mọ́ra rẹ̀ nísì ọjọ́ ọ̀la àwọn ọmọ mi sì pàtàkì bàbá mi ò ní ẹran mẹ́ta ìtòsí ó ní kí ìyàwó jìyà kí bàbá ó jìyà kọ́ ọmọ tó gbé ó ní kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó ní àwa jìyà lórí ìyá náà bàbá wa jẹ nílẹ̀ Yorùbá ẹ̀sìn kékeré Yorùbá léèrè wọn tó pé wa ní àwa ti ń jẹ Yorùbá Ọlọ́run tó ṣe wá bẹ́ẹ̀ ó dá wa nínú Yorùbá pé ṣe pé kò fẹ́ràn wa nígbà mi ti bá jò wọn àwọn náà fẹ́ràn àwa Yorùbá ni màá fún wa pé bọ́ àwa Yorùbá léèkó àlékò nílé ọ̀rẹ́ gbogbo nǹkan lá ní góòdì àlékùsà kùsà làwọn bá wá ń tà tí wọ́n fi ń jẹun tí wọ́n yẹ àwa Yorùbá lọ́lọ́dẹ̀ kùsà tí bẹ́ẹ̀ lórí lẹ́wọ̀n yìí wà 10-15 500 years wọ́n yẹ wà á tán Ọlọ́run fẹ́ràn wa dá wa nínú tó dá àwọn tó wá jó lórí wa àwọn náà fi hàn jẹ wa mo dẹ̀ ti nígbàgbọ́ pé pẹ̀lú ògbó Ọlọ́run láìpẹ́ á rí àwọn kan tí ó dìde tán pa gbogbo wọn ex-president ni o ex-governor àtàwọn tí ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ wọ́n bá pè wọ́n síbi tí wọ́n bá já wọn sílẹ̀ òkú pa wọ́n sì pọ̀ nínú ọgbà tá a gbọ́dọ̀ bí ẹ̀
lókè wọn àmì ni o kéésì ní wọn làwọn ṣe wọn lè mọ kúkú òjijì ìgbà tí wọn wà ní pírísì ẹwọ yọba tó kúri ìgbà tí wọn bẹ wọn bẹ dá sọ̀rọ̀ gbé wọn ẹwọ yọba tó jáde láyé lójijì èyí ò lè pé gbogbo àwọn tí ń fi àjẹ wá nílẹ̀ Yorùbá yẹn kúkú òjijì ọ̀pá gbogbo láìpẹ́ gbogbo àwọn tí ò já ní sèmi ní Nàìjíríà àfi tí o bá sọ pé dandan àwọn lọ kúkú òjijì ọ̀pá gbogbo àtàwọn tó ń jọ ń jẹ kúkú òjijì ọ̀pá gbogbo bàtà bá wà lórílẹ̀-èdè tiwa tá a dá ló ẹ̀rí wípé ẹ̀ta bá fi ṣe pírẹsidẹ́ǹtì báyìí pé káfọ́rẹ́ ta sọ lówó rẹ̀ ó bá mú jù bẹ́ẹ̀ lọ á ní kàkà yóò fún lẹ́wọ̀n gbére. mo ti ń ṣẹlẹ̀ ló ta wà yìí nìyẹn ìlú ìlú ní alẹ́ ìlú ságun òṣèlú bẹ́ẹ̀ kó oṣù ní gbà pírẹsidẹ́ǹtì Jámánì kan ó ṣe pírẹsidẹ́ǹtì ọ̀rẹ́ rẹ̀ wá pé ó ti di pírẹsidẹ́ǹtì 400,000 euro tí mo yá ọkọ̀ tó di pé owó mi dà ó rẹ̀ lóhùn òṣèlú ọ̀rẹ́ rẹ̀ sáà ó ní kéde nítorí mo ṣe kò sí nìkan bẹ́ẹ̀ owó oṣù ló ń gbà ó lọ wòsàn mọ́ni kálọ̀ mi wá gbàdé owó oṣù náà pẹ́sidẹ́ǹtì Jámánì Angela Merkel àkọ́kọ́ rẹ̀ ó lè lọ street ọmọ kékeré kan wá kí wàá dọ́mọ ẹ̀ lọ òun wá lọ kọ́ọ̀tù pé pẹ́sidẹ́ǹtì nìyá rẹ̀ ọ̀dà mi lọ adájọ́ wa ní kọ́ lọ sínú pépà kọ́ lọ bẹ̀ẹ́ ó sì sọ́ọ̀rì pẹ́sidẹ́ǹtì Nàìjíríà lẹ́nu ẹ̀wọ̀n lè yóò kù sí Ọlọ́run níjọ́ bàjẹ́ fún un sọ yẹ bàbá mi yìí mọ̀ mi ẹ̀dá ṣẹlẹ̀ wà lọ́kàn àjọ wà papọ̀ ẹ̀jẹ̀ ká àdásí bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ lórí bá a ti fẹ́ débi tí à ń lọ ẹ̀sìn mọ̀ nípa ẹ̀yẹ. ẹ ṣe sà ẹ ṣe ẹ bá wa pàtàkì fún wọn ẹ bá wa pẹ́jẹ́ wọn sí ẹ wò ó gbogbo àwọn ọmọ ta tí ń gbọ́ tẹ́lẹ̀ wọ́n ní wọ́n sọ pé authentic ẹ̀ lágbọ́ yìí. From the owner of the owner láti ẹnu ẹni tó ní ṣe mọ̀ pé ó ṣojú mi kòró ẹjọ́ kò sà ó yàtọ̀ sí wọ́n sọ àbí mo rí ìròyìn òkèrè bí ò bá dí kan àálẹ́ kan bí mo aṣẹ́kílá pé ọ̀jọ̀gbọ́n wa nítorí pé wọ́n ti débi láti aago méjì wọ́n lè bá wa ṣàlàyé tán sọ àwa ṣiṣẹ́ wa gé àkàrà yẹn tó tá bá ní kàmẹ́rà fún gákàrà ibi làwọn sọ máa ya fọ́tò ni o gbogbo wa máa ya fọ́tò lóríṣiríṣi ni o ẹ bá ń gbọ́ pẹ̀lú TV ẹ̀yin tẹ́ ẹ̀fọ́ mọ̀ tẹ́ máa wọ́n àwọn rẹ o pẹ̀lú TV nìyẹn ẹ bá wá gbọ́ òtíṣẹ́ tiẹ̀ bá rí kó ìkí mo rò pé kò sẹ́ tó máa lóhùn o nìyẹn bẹ̀ yẹn bá wá dúró sí wọn kó ìkí a tún ní àlejò náà láti Island Madam Ṣọlá kò gbọdọ̀ kú àwọn dà Island làwọn ti wá ẹwò wọn lọ pẹ́ẹ̀sì sẹ́yìn lọ́rùn àwọn míì náà tún tẹ̀lé bàbá wa wá láti London ló lọ́dọ̀ bàbá Charlie lọ́nà àwọn náà ti wá o ẹ má bínú mi mo orúkọ yìí ẹ̀yin wọlé wá láti London ẹ náwó yín sókè o ẹ̀yin ti London ọmọ tó ń ti wá ẹ̀yin tó ṣe náà wá bá ẹ náwó ẹ̀yin tó wá láti London ẹ ṣe máa ẹ bá wa kí àwọn èèyàn wa ẹ ṣe ẹ bá wa kí wọn o ẹ kú ìfẹ́ o ẹ ṣe gan ni. ẹ wo èrò pọ̀ ẹ̀yin alájà Kóìkì ẹ má bọ̀ mà ẹ wá jókòó báyìí alájà ẹ má bọ̀ ẹ dìde mama o Olúwa dá màmá sí fún wa mama o Olúwa dá màmá sí fún wa ẹ ṣe mọ́ mi bẹ̀rẹ̀ yóò kún olórí ẹ̀rọ mi ti mú mi wá ẹ̀ nígbà tí mo wà nínú prison yẹn mọ̀mọ́ wá mi wá wọ́n á sọ fún àwọn ọlọ́pàá wọn ní ẹ̀yìn ọlọ́pàá mọ́ mi dandan torí àbúrò ìyá mi ẹ̀gbọ́n tá àbúrò kó fẹ́ wá kí mi mọ̀mọ́ wá dé nígbà tí mọ̀mọ́ ó dé mọ̀mọ́ fún mi ní £500 àwọn ọlọ́pàá yẹn bẹ̀rẹ̀ sí yàrá ìlú lọ́wọ́ kan mọ̀mọ́ wá ní wọ́n sunkún mọ́ ni wọ́n sunkún wọ́n á ha ó fún àwọn ọlọ́pàá nígbà tó dé ọmọ kẹtí mo bí náà ní ẹ̀sán àwọn ọlọ́pàá náà kò fọkàn balẹ̀ ó ti lo oṣù mẹ́fà mi pẹ̀lú ògùn ọlọ́run kò lè lò tó oṣù mẹ́fà mọ̀mọ́ wá ṣàdúrà wọ́n ní wíwá kan wá yìí nígbà táwọn bá máa padà wá bá mi nínú ilé ọ̀rọ̀ mi ni màá wà ṣàdúrà ẹni ìlú pé nígbà tí mo máa padà wá lẹ́yìn oṣù méjì wọ́n ti fi mí
nílẹ̀ báyìí. Ìyá dáadáa ni. Ọ̀rọ̀ á fi nílẹ̀ wọ́n kàn dédé ra tíkẹ́ẹ̀tì wọ́n làwọn bọ̀ àwọn tí ń bọ̀ wá bá mi o. Wọ́n ti dé. Pẹ̀lú àwọn ọmọ arúgbó kan tí mi mú un. Wọ́n kàn dáwọ́ jọ. Wọ́n gbé lọ fún Sunday. Wọ́n ra tíkẹ́ẹ̀tì. Wọ́n bá dé. Ìyá akínníkìnní fún ọ ní £100. Ìyá ilé ní £50 ni o. Wọ́n bá mi kọ́ lẹ̀ o. Ìyá kọ́lọ̀ jẹ́ ká mi wọ́n gùn. Kọ́lọ̀ jẹ́ mi wọ́n gùn. Bẹ́ẹ̀ ni wọ́n mú mi lórí. Ìyẹn gbàgbé àwọn ìyá ìlàìlà. Gbogbo ẹ̀yà tẹ̀ ló ti bẹ̀ ọlọ́run tó ta àwọn ọmọ yẹn. Torí bí nígbà mi ti máa rántí mi ọ̀rọ̀ mi máa ń pọ̀ lórí àwọn ìyá àtàwọn bàbá mi ni. Ọlọ́run kọ́ mo ṣe dára fún mi gan. Àti n bá dìde lórí ọ̀rọ̀ yóò bá ọ̀hún tá a bá ṣe. Lẹ́yìn àgbà bàbá mi ò ní à ń kí à ń sà ẹlẹ́gbẹ̀ẹ́ ló kú. Alábìsú gbọ́rọ̀gbọ́rọ̀ ló kú. Àgbàdo kọ̀rọ̀kọ̀rọ̀ lórí èdè. Wọ́n béèrè bí sọ́tẹ ló kú ní àbàdé. Ọlọ́run jẹ́ mi ló gún yìí. Èyí bàbá mi ẹ̀ parí láéláé lórí àlùmọ́ kí àwọn ọmọ nìkẹ́ ká mọ̀ kí àwọn bàbá ìṣèlú ló bẹ̀rẹ̀. Ẹ ṣe gan ni àyọ̀bọ̀ fún yàrá wà níbàdí o. Màmá ó ìkíbíjì àgbọ̀ngàn nìyẹn o. Ẹ mọ̀ pé bọ́wá tẹ̀lé mo rán iṣẹ́. Kí ló kàn ẹ̀ bẹ̀? Ìgbà wọn dúró gbọ̀ngbọ̀n yìí. Wọ́n dúró gbọ̀ngbọ̀n yìí. Tẹ́lẹ̀ máa fi discourage wọ́n tún support ni. Ẹ̀rí wọn bá ní gbogbo ra iná wọn máa ń lọ gbogbo ẹ̀ sókè. Dr. Sabi wà ń bí, kún yàrá wà ń bí, gbogbo wọn wà ẹsẹ̀ pé láti lọ́nà. Akọ̀ni máa dájú kankan. Èrò pọ̀ àwọn ará Bradford aago méjì náà ti dé. Wọ́n dẹ̀ ṣe ń travel lọ sí Bradford. But nǹkan tí ọ̀jọ̀gbọ́n fẹ́ ṣe láti wà sàṣẹ́ máa bẹ̀rẹ̀ sà. Ẹ jẹ́ kí wọ́n ṣe torí ìyẹn gbọ̀ngàn ó important. Wọ́n máa show ẹ̀ fún wa lórí screen. Wọ́n bá ti ṣe tán ara ayé ní Bradford group. A máa launch yín ẹ̀dẹ̀ máa lọ. Ẹ ṣe. So the case for Yorubas nation, and also so we will go through everything. I'll just go through some key ones. One of the key ones is the blast at the battle. So please, if you see me rushing through, it's because I just want to concentrate on a few because of the time. So the case for Yorubas nation. This was the content I started with, but because of time, I'm going to cut down some of them. So the first point is that Nigeria is in rapid decline and is tending to become a failed nation. Well, okay, yes. There is the continuous use of laws. In the 1960s, during the First Republic, yes, that laws were used. I was born in the North. And we know that NPC laws, Nigerian People's Congress, right, at the time of elections, it was something else. I mean, the first time I saw an helicopter was in 1960 when Awo came to Doroa, where I was born, to campaign. But of course, there was always constant augury, especially by the NPC against any non-northern political party. Just at that time was the main avenue, the main headquarters for Action Group at the time.
Anyway, so there is continuous use of thugs, and Boko Haram being the primary one, at least it was the first in the way to be created. And they had a mission that number one, they wanted to purify Islam, and that purification will involve annihilating the Shia Islam in Nigeria, and then after that to take over the Nigerian government. So that's what we've been battling with for the past 15 years or so. And of course, we are all aware of the importation of terrorism into Nigeria. I mean, these are things that are in the open, and they are doing it in the open. Because Nigerian newspapers, when they turn something in a cartoon, it's become a generally known information. So, I think this was from the Punch, that he says he was imported from neighboring countries for 2015 elections. Incredible. That there will be a country where people can import terrorists. Arrow didn't do that when they sent him to prison. But the people who did this, they are walking free. And it's that terrorism that we are suffering from today. Of course, they added more to it. And of course, they imported more terrorists. December 2019, the head of state, the president then made a speech in Egypt that any African can come to Nigeria, they don't need to get a visa before they come. That they can get a visa at the entry point. But of course, we know it's a lie. But just a code word for the Fulanis from all over Africa to come into Nigeria. In fact, I saw one video where they were coming in a long line of them. They were coming in from the northern borders. They were speaking in Hausa. Saying, who are these? Where are they coming from? Where are they going? You know that the Hausas themselves finally are beginning to wake up to claim their ancestral heritage. Of course, the strategy has been to keep the Hausas from going to school and just use Islam to tell them that, look, it's Allah school for you to be a Majuri, and thereby deprive them of any ambition. No political ambition, no ambition to go into business, no ambition to go into the military, whatsoever. It's only Fulanis who are channeled in that way. But then they then use their votes for elections. Sorry, I'm just rushing through, but there are a few that I will concentrate on the way. Yes, this one is a bit important. Because I said, Dangote is sponsoring terrorism with impunity. It has been reported that his aim is to get the terrorists to capture Lagos. I mean, I saw a photograph 2 years ago where some of the Yorubas were in a party and they were sitting down together with Dangote, and my mind, I was saying, you know who you are sitting down with? Right. The so-called Buhari speech on 10 December 2019 was a blatant invitation to planning terrorists to pour into Nigeria. The House and Senate did nothing then, and of course, they left without anything being done. The 6-week ultimatum issued in July 2020 proved that I've now given the presidency on this, that they gave the presidency on insecurity. It was a waste of time. It's just so that nobody will say they didn't say anything or do anything about it. The anti-Allah nationality movement, we know they tried to kill Governor Otom. And Otom said, what was his fault? His fault was passing the no open grazing law. Because of that, they tried to assassinate him because it was a block to their plan. Their agenda is for Plateau, Kaduna State, Plateau State, Kaduna State, and Benue State. They really want to take over those states. In Manchester here, we've got Nigerian diaspora group, and we meet to pray for Nigeria once a month in Manchester, and then the first Monday of every month internationally. You know, that was Nigerians from other parts
of the UK and they want to join us in those prayers. Anyway, the brother who is the chairman of the group is from Bokos, local government area, which is in the southern Plateau State. 2 years ago, when he went home, he happened by chance to meet a Fulani woman in Jos who went there to ceremony. So he got chatting with her. And then the woman told her that she had come from Bokos, it's about 50 miles to the south of Jos. That's where he lives, the family lives there. And then he was telling him that, look, that area is very good for their cattle. And they are determined to take it. That is the area now in Plateau State where a lot of terrorism is going on. And when I say terrorism, they are killing people in their houses. They are burning people in their houses. This, unfortunately, has been going on in Plateau State for about 20 years now. But just that now, when Buhari became president, that really reached a very high percentage. And now, I'm sure some of you might have seen these statements that the Fulani nationality movement made. Now, the significant one that I'm going to, because as I said, because of the time, the significant one that I'm going to call attention to is this 4-part 1. We want the Nigerian government not to make the mistake of arresting any Fulani leader or person. Never again. We are watching the actions of the government in relation to the explosion in Ibadan. I'm going to come back to that later. So, it's just that one point that I want to take out from this, their statement. Rise in terrorism, well, we are all witnesses to what has been happening. I mean, if anybody says this kind of thing will happen in the 1970s, I mean, it will look to be like, what are you talking about? You know? It's as if we are living in a totally different world. Right? But anyhow, now, this is an important one which I hope will remember that the retired Naval Commodore Kunle Olawumi in August 2021 gave an interview, a very useful interview on Channels TV. Both him and the two gentlemen that conducted the interview, they were brave to conduct that interview because he exposed what is going on. And one of the key things he said is that they are trying to turn Nigeria into a Taliban type of country, which means that it's only those who have the guns that will rule, which is exactly what is happening in Nigeria now. And that's why people are being killed even inside their own houses without any fight back. There's no other country in the world that happens. Now, the National Intelligence Agency, they try to silence him, but thank God for those like him who are prepared to say the truth, despite dangers they may face. Why must we continue to be trapped in such a country? He mentioned, he said to them that he can't come and be naming the names, but that they know the names. The fact said that serving governors, serving senators, and officials in the presidency who are sponsoring terrorism. That situation has not changed. Maybe one or two governors have retired or moved to the Senate. The situation is still more or less the same. In Zamfara State, the governor of the state, has himself named one of the members of the State Assembly who is sponsoring terrorism in the state. Of course, we know some of the terrible things that have happened. The Royal Samuel killed in cold blood in Sokoto, David Umar in Lagos, in Lekki, right? Oh, okay, this number 3. A bit of an eye-opener. My bearded elder brother, we were all born in the Plateau State. So he lives in Bukuru, which was 9 miles south of Jos. So he went to Ogbomoso, our hometown, about 2018. He met a Yoruba man who told him that he met a Fulani man living in the Ogbomoso area. And the Fulani man told him that they have empowered them all with AK-47, brand new. To confirm, he went inside his house into his room and brought it out to show the Yoruba man. And then he said they have also trained them on how to use them.
But he said to his fellow Fulanis that, is this thing they are doing wise? If the people amongst whom they are living to rise up against them, where are they going to run to? That's the reality on ground. And that is why they are having such a field day in Yoruba land. Because they know our people are not armed. In the Middle Belt, in fact, they send security forces to go house to house, to go and confiscate anything that people have, whether it's cutlass, guns, bows and arrows. And then weeks after, you have the terrorists coming with AK-47 and they just maul all of them. So they have an agenda to take over Nigeria. Now, what some of our young people don't know is that the Fulanis, they are not Nigerians. We need to emphasize they are not Nigerians. And that is why the settler and concept must not be overturned. Like in Plateau State, the people in Plateau State are really under fire because they want to drag them out. In fact, they want the Fulani nationality statement. They said any non-indigene of Plateau State to move out because they want to face the indigenes. The Plateau State governor came to Manchester 30th of April this year, and I posed a question to him: how will Plateau State regain back its land? Of course, because I was born there, I grew up there, and it makes me sad to see how the towns have been divided. Because, for example, the Yoruba people, largely Ogbomoso people, in fact, the Hausa strategy, which my brother told me about 15 years ago, is to burn down the Yoruba houses with the expectation that they will not be financially well-to-do to rebuild them. And that strategy has worked. If you go into Google, you can see it. You see a lot of houses that have been burnt down. You see the carcass remaining. And in fact, what has then happened is that those houses cannot be sold. About 12 years ago, when my brother sold his own house and told me how much he sold, I said, that's too small. He said, they thank God that they could sell there, that there are so many Yoruba people that have not been able to sell there. That is Nigeria we have. Yes. So I'm going now to go straight to this Ibadan explosion. Okay. So Ibadan explosion, 4 remains, woman and 2 men. So that's a photograph of the site. That's another photograph of the site. And the court said that they stored explosives and weapons of mass destruction, as well as radioactive materials. And what jumps up in my mind is that how did they get those radioactive materials? It's not something you can go to the market to buy. You can't even order it. But the Fulani nationality statement, the one I read earlier, has given an insight that this must be the Fulani nationality movement that have done that, bought the explosives, because to buy, like in the UK, for the universities to buy such materials for their research, there are strict protocols they have to follow. But these are not materials you can just buy, order online or send to them. No. It has to be people who are registered by the government to do that. Anyhow, so when I started trying to find out what had happened, I phoned several people at home. I was shocked that many of them didn't even know about it. They didn't know about even the court judgment and the radioactive materials they've used. What is the impact on that area of old Bodija? I mean, to buy explosives and store it in an expensive house. I mean, Bodija is to Ibadan. What is the name in Lagos? Ikoyi, yeah, Ikoyi is the one I'm looking for. It's not like Ikoyi is to Lagos. So for somebody to buy explosives and to go and put them in the house. In fact, my sister who lives in Ibadan told me that the people who live around the area say that nobody lives here. That occasionally one person comes on a motorbike,
goes in for a few hours and leaves. So that is an agenda. Now, we need to connect this to what retired Commodore Olawumi said, that for them to achieve this Taliban type agenda for Nigeria, that 10% casualty, that means 22 million people killed. Or 20% casualty, that means 44 million people killed, means nothing to them. Of course, it means nothing to them because they are not Nigerians. It's our own people that will be killed. And honestly, when this thing happened, and I was going home, I was really, really very upset that the news like this should have been on the TV, should be in the papers. You know, it should be something that people, in fact, it should be people to demonstrate on the streets. Because they want to wipe out an entire area. And it's part of their agenda. But we just thank God that God restrained them. Now, because of that, I'll go to the final part. Oh, well, okay, maybe just this graph. I'll just show this graph quickly and go to the final part. And the graph here is just over the last 2 years, how the currency has dramatically changed. So you can see that in the past 2 years, our currency has been devalued by 4.60, which is really a big number. And that is why now many more people have been plunged into poverty. It is sad. Now, this is a statement taken from this video. In 2019, the video was made. So this is Tinubu speaking. If we reduce the purchasing power of the people, we can further slow down the economy. Let's widen the tax rate. Those who are not paying now, I know this statement was made 5 years ago. I only learned about it about 10 years ago. When I saw this, I said, oh, is this the agenda? Is this why now millions of people just in 15 months have been plunged into poverty? It is alarming. And what makes me further unhappy is that are they trying to create the situation that happened in the Soviet Union in the 1980s, where the economy was run totally to ground, and then they started selling their national assets cheaply. That is where the oligarchs in Russia, that is where they got their money from. Because they bought the assets cheaply and then sold them at exorbitant prices. Okay, I mentioned this earlier. Comparing ourselves with India, because we are both colonies of the UK. But unfortunately, India has been to places. India virtually makes everything it needs, including making their spacecraft to go into space. But for us, even the palm oil that we have, we cannot produce enough. We are importing. Anyway, time will not permit to go into that. Again, this is an intelligence report from a northern Christian sympathizer. Because this Fulani agenda is targeting the Middle Belt and the South. Okay, because of time, we will not be able to go through, but we will see the consequences. In fact, they've achieved most of this, their 9-point agenda. I need to go to the very last point on this. The effects of faulty foundation. I don't know how many, maybe many people have seen the former colonial office staff, Harold Smith, who has confessed that they deliberately manipulated the census figures to hand over power to Fulanis, which is what we have been suffering all these years. But the point number 5, no, not number 5, I mean number 8. Okay, so I said, solution for Yoruba and all ethnic nationalities. Carry it to your tent, O Israel. Many will remember that this was what happened after Solomon died. King Solomon died in Israel, and his son Rehoboam, who took over, the people came to him to ask him, please reduce the burden, reduce the tax burden, then we'll serve you as we serve your father. But he refused. Instead, he said, I will make the situation worse. So therefore, they said, to your tent, O Israel. And the nation of Israel was divided into 2.
Abraham said to Lot, we are brothers, we should not be fighting. You take the hill, I will take the valley. Or you take the valley, I will take the hill. And then they separated. How much? And they were the same people, Hebrew. Both Abraham and Lot were Hebrews. But they had to separate. But because there was no point in fighting. How much more of a nation, Nigeria, where they have forced so many diverse people together. And unfortunately, what we are seeing is constant warfare amongst our people. Well, because of the time, I'll just go to the very last point. This is the last point. Point 8. How shall we achieve formation of the Yoruba sovereign nation? I said 1, by believing in the advocacy efforts of our leaders in the Yoruba nation movement. Professor Banji Akintoye and Chief Sunday Adeyemo Igboho. We need to support them in their efforts. Their efforts and labor will not be in vain. Then number 2, by enlightening our people, we need to tell them about the necessity of getting out of a forced union that has become a union of penury, disease, violence, and death. Number 3, by getting involved in the campaign for self-determination. This will require coordination with the leaders of the movement and with other groups. And then finally, number 4, by faith in and prayers to God. We need to exercise faith in God. We need to ask God for forgiveness for the rebellion of our ancestors at Babel, for selling our people into slavery in the transatlantic slave trade, and so on. We should individually in our families and collectively call on God to forgive us and deliver us from this bondage. Thank you. Bye. Thank you very much. Any question, 1 or 2 questions, please? Okay, sir. Daddy, ọ̀jọ̀gbọ́n sir, wọ́n ní ṣé a lè rí template ní just copy of what, because they are very vital information. Mr. Malomo, then Mr. Malomo will get it across. Any 1 or 2 questions? Bàbá béèrè yẹn mi pé àfẹ́tí sí nìyẹn o. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Hello, please, every question have to be general question, not a outside what we are doing here question. Please, ilé ẹjọ́ ẹ má bínú. Question tàbí béèrè ó láti jẹ́ lórí ìkọ̀tà ṣe ní ẹ̀rìndọ́ mẹ́ta ìjọ ẹ má jẹ́ kó lọ láti lọ tí wọ́n ní dáyé lóhùn. Ohun tó ṣe pàtàkì àwọn ọmọ Yorùbá lápá jùlọ àwọn ọmọ Yorùbá táwọn níta láti pé gbogbo àlàyé tá a ṣe fún àwọn ilé wọn ò tètè lọ wá sílẹ̀ tẹ́lẹ̀. Àwọn tó wà ní Nàìjíríà wọn ò fi ẹ̀mọ́ lọ́rọ̀ lọ́sibóyá kò yé wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni kò yé wa bí kò sáwá táwa níta àwa kan tún rí inú létí wọn lọ. Gbogbo kí níjẹ̀ ló máa ń jẹ́ bẹ́ẹ̀rù fún wa pé kápárápọ̀ òun ló dáa. Bàbá jí lẹ́yìn kọ̀ọ̀kan báyìí àwọn pípì Ọlọ́run ló jẹ́ kó gbàjọba lọ́wọ́ wa. Ọ̀nà wo la lè gbà torí aláwọn ọmọ ìyá náà ní ní pè ní Cuba ní Brazil ní Yorùbá fún káàkiri ilẹ̀. A gbọ́dọ̀ ní pé ẹni tó máa coordinate tó jẹ́ pé representative ní àárín àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé a máa ṣe ní àgbà máa fọwọ́ sọ̀yà. Wọ́n ní pé kéèyàn máa fọwọ́ sọ̀yà yẹn máa tẹ̀lé àgbàdo wọ́n lè yàn fi sọ̀yà pé kéèyàn lè gbogbo tó fẹ́ ṣe lásìkò. Àkókò àwọn olórí tàbí ẹni tó ń dààmú wáyé káàbà tẹ̀sí lágbára nísìnyí nínú pé bá a ṣe rọra ṣe bí títà ṣe gbogbo ẹ̀ papọ̀ yìí náà Ọlọ́run á fi ọ̀nà àbáyọ. A máa bèrè ẹ̀pọ̀ tó àsọ lẹ́ẹ̀kan náà lórí àkókò ti lọ. Ó yá iṣẹ́ kan péré ìbéèrè. Bí gbogbo ọmọ Oòduà káàárọ̀ oòjíire, Oòduà ẹgbẹ́ ìwà. Nígbà tí àwọn bàbá mi máa sọ statement wọn last, only we need to call upon God.
God, the same God, náà tọ́jú wa kó wa lẹ́nu náà láti wá pè ní. Because I don't really understand. Àsìkò ti tó kí ìṣẹ̀ṣe kó fẹsẹ̀ múlẹ̀. Àlẹ́ bí brọ́dà ọ̀rẹ́ mi ṣe ń sọ pé mo wà lórí ìgbìmọ̀ aláṣẹ ìṣẹ̀ṣe àgbáyé nífẹ̀ẹ́. Gbogbo side àwọn Cuba gbogbo everything yẹn àwọn èèyàn wà tó coordinate bẹ̀. Ó kọ̀ jẹ́ pé àwọn ẹlòmíì tán máa jẹ ní ọjọ́ wọn pọ̀. But it's high time we now face the reality. There can be our ancestors who are content of our job. We are not from Israel and then we are not from Saudi Arabia. Thank you. Question about your point. When you say down, brother, Lord, they go back for you. The Baba sọ pé o ta bá fẹ́ kó bàjẹ́ ní olùgbé àṣemáṣe. Àkọ́kọ́ náà lórí ọ̀rọ̀ pé àwọn tó wà nílé àwọn tó mọ̀ pé ìyà ń jẹ àwọn ìrọ̀wọ́n mọ̀. Ẹ̀rí gbogbo ẹ̀ tó wà ní Nàìjíríà lénìí ni wọ́n mọ̀ pé nǹkan kan ṣùgbọ́n wọ́n mú mọ́ra. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù ikú. Ẹ ti understand? Ese gbogbo ẹni ló lẹ́mi tẹ́mi rẹ̀ ọ̀kẹ́ di tí ó ṣe olùkúsà ìdílé ọkùnrin ogun náà Ọlọ́run ò dá wa bákan náà. Ìjọba Nàìjíríà ti bàjẹ́ ti bẹ̀. Ti bàjẹ́ èsì bọ́sẹ̀sẹ̀ bàjẹ́ kò dẹ̀ lè látúnṣe àfikún ọ̀nà. Tẹ́lẹ̀kẹ́ bá sọ pé ìsára kan ń bọ̀ yóò tún Nàìjíríà sí ìrọ̀lẹ́ gbà. Àdúrà tẹ́mi ń gbà fọ́lọ́run ni pé gbogbo àwọn tí wọ́n bà Nàìjíríà débi tó dé yẹn wọ́n bàjẹ́ débi tó dé yẹn. Ó dàbí mi náà bá mọ̀ sí ó fi bàjẹ́ níbi kọ́lọ́mbà àpálẹ́ àtọ̀nà gbogbo wọn jẹ́ kọ́lọ́ndé mú kó lọ́nà ó bá túlẹ̀ Yorùbá sí ìsìnkà lórí yẹn tó wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ohun ọ̀lọ́sàn àti jẹ́fẹ́lómi ní Nàìjíríà lé ní ó lágbára. Bàbá mi á ní ìyá ní mọ́ ń jẹ ní bákan náà ọ̀ràn máa ń dùn ní bákan náà bọ̀ ebi òkì àbísọ́lì ebi ní máa ń pa ní bákan náà ọ̀ràn òkì dùn ní bákan náà ètò understand Ọlọ́run ìjọba jẹ fún yín àwọn ọbẹ̀ náà náà ni bẹ́ẹ̀ Bíbélì ní èèyàn púpọ̀ ní àpè wọ́n díẹ̀ ní àfẹ́ràn láàrin ẹ̀sìn jẹ́ ni àwọn atọ́lọ́run bá fẹ́ràn náà láwọn ìjà lọ ajagun wálé ayé ni àdàgùn lọ́nà àti àfọ̀bọ̀rẹ́ ọ̀nà mẹ́ta ni ẹ̀ mọ́ ń gbà jà èlé mọ́ jagun nínú ọkàn Olúwa ẹ̀ fún mi èlé mọ́ jagun pẹ̀lú ariwo èlé jagun pẹ̀lú ọ̀fà asa ti sẹ́wọ̀ náà sẹ́wọ̀ ẹ̀mọ́ jẹ́ ká bílẹ̀ mọ́ ti bẹ́ẹ̀ ní tí o lè sọ̀rọ̀ àwọn ìjọba Nàìjíríà ìkókò ni wọ́n ti gbogbo ẹ̀ nílùú náà láti fèsì wọn tó ìyá rẹ̀ ń tẹ àwọn èèyàn kan wọ́n mọ nígbàgbọ́ gbogbo ẹni tó fìyà jẹ mẹ̀kúnnù lẹ́nu wọn fìyà jẹ wọn. Lórí ti ìṣẹ̀ṣe tẹ́ sọ yẹn a lè fi ẹ̀sìn dá orílẹ̀-èdè Yorùbá èyí oníṣẹ̀ṣe nìkan kọ́ lẹ wà lórílẹ̀-èdè Yorùbá èyí oníṣẹ̀ṣe nìkan kọ́ lọ́mọ Yorùbá èmi ń tẹ̀lé Christian ní mi mo máa ń sọ gbogbo wa Sunday ni bàbá mi àti ìyá mi sọ mí Christian dẹ̀ ní ọ̀jẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí so ìgbà tí mo fẹ́ sìnkú ìyá mi tọ́ọ̀kì ni mo gbé lọ mi ò gbé lọ sí gbàlẹ̀ ó fi hàn pé ibi tó bí mi sí ọ̀nà tí bàbá mi àti ìyá mi ní Ọlọ́run mi àkọ́kọ́ tí mo mọ̀ ìwà lè torí pé mo ń ṣe Yorùbá ní sẹ́ǹsì ni mo do nísẹ̀sì ní ọdún mọ̀ nǹkan yìí nìyẹn bí máa ń tẹ̀yìn pé torí mo ti ń dà fún Yorùbá ní sẹ́ǹsì mo do nísẹ̀sì fún àrùn kan yẹn ni bí o lè ní pa fún yín ìsì ẹ̀yìn oníṣẹ̀ṣẹ̀ lè ìbẹ̀rù lórílẹ̀-èdè ìbẹ̀lẹ̀ Yorùbá ọ̀rọ̀ àti ìlú àti ìlẹ̀kẹ̀ lórílẹ̀-èdè ìsẹ̀yìn oníṣẹ̀ṣẹ̀ lè bẹ̀yẹ̀ Yorùbá nàṣán ìsì gbogbo ọba tí bẹ̀lẹ̀ Yorùbá oníṣẹ̀ṣẹ̀ nínú àwọn àtàǹjà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá lẹ́nu ìsẹ̀yìn wà bẹ̀rẹ̀ pọ̀ Muslim pọ̀ mẹ́ oníṣẹ̀ṣẹ̀ wà kò sí kọ́ńtì Brazil tẹ̀lé àwọn ẹ̀ ṣé kò sí Christian mẹ́ kò sí Muslim ní Brazil kò pọ́sibú ká sọ pé ẹni jẹ́ kálukọ́ sẹ̀sẹ̀ tiẹ̀ ìyẹn ò lè ṣeéṣe láìpẹ́ bàbá jẹ́ akéde Christian bàbá òsì gbẹ́rẹ́ rí lẹ́wọ̀n tó lè pa àfẹ́ gbà fún ilé ìdìbò ẹ̀ mọ̀ sí ọ̀gbẹ́rẹ́ fún bàbá yẹn ní ò lè pọ́sibú. sísà Christian ní bàbá. lóye ẹ kò yé yín sà. ẹ kò yé mi dáadáa. bẹ́ẹ̀ni ẹ tún ti sọ kó yé wọn dáadáa. ẹ ṣe lọ kì í ṣe pé mo ní mùsùlùmí
mùsùlùmí lè bí náà tẹ̀lé. Ìdájọ́ pé mo ní pé bí a kìrìsìtẹ́nì ò ní gbórí ilẹ̀ ní Naija, ìgbọ̀n kan tí mò ń sọ ni pé even ìlú tá a wà yìí, àwọn kan wọ́n máa ń ṣe kí ni wọ́n máa ń pe àwọn ancestors wọn. Ó dẹ̀ láwọn tí wọ́n forí wọn tó fi sọ̀rọ̀ nílẹ̀ káàdọ̀ òjì rẹ̀. Ẹ̀jẹ̀ yẹ ká tún dọ́gbọ́n yẹn náà ká tún pè àwọn ẹ̀sìn torí pàṣẹ sọ̀rọ̀ lẹ́yìn. ó ti yé mi sí ẹ̀sìn láàyè mi ni nípa ìfẹ́ ó yé mi báyìí èmi bẹ́ẹ̀ wò yìí nísìnyí ó ti wáyé mi báyìí ìbílẹ̀ mi ń lo ẹ̀bù mọ̀ ń fọkàn mọ̀ ń sí gbẹ́rẹ́ ó bí mi sínú ẹ̀ ní lọ Christian ní tọ́ọ̀tì ní lẹ́fọ̀ pé ká lọ sí wà lọ́jọ́ ọ̀sẹ̀ tọ́ọ̀tì ní ọ̀dẹ́ ní kí n mọ̀ lo oògùn dúdú mọ̀ ń sí gbẹ́rẹ́ mọ̀ ń lo gbàdídà mọ̀ ń wọ pé ní ọ̀dẹ́ you understand? Ṣùgbọ́n àṣewárí kọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ni sísọ gbogbo wa ní là ń sọ àwọn àlùfáà wọ́n lọ ìlànà tí Muhammad táwọn mọ̀ láti fi bẹ lọ́hùn fún wa pé kọ́lọ̀ kó wa yọ lóko ẹ̀rù. Àwa Kristẹ̀ àpèjẹ tàbí Jésù ni la máa ń pè á pè é. Àwọn oníṣẹ̀ṣẹ̀ ní ẹ̀ máa pe àwọn ìbílẹ̀ wọ́n mọ̀ kọ́ sí ní pé irú mi nísìnyí ẹ̀ lè sọ pé ìwà gbọ́mọ̀ sí lọ fún mi fẹ́ pè mí. Èmi mọ̀ pé kí n já ewé àtẹ̀wò kí n tó ìṣògùn gbọ̀n ìṣògùn àdá ìsàsẹ̀ ó mọ̀ sí. Ṣùgbọ́n but gbogbo wa ní ìlàjọ fọwọ́sowọ́pọ̀ àtọ́níṣẹ̀ṣe àti Muslim àti Christian ọmọ Yorùbá náà ni gbogbo wa tó kí gbogbo ọjọ́ fọwọ́sowọ́pọ̀ ni Ọlọ́run ti kílẹ̀ Yorùbá ó bàjẹ́ ṣe gan ni àwọn tí wọ́n wá látọ̀dọ̀ jíjìn wọ́n ti fẹ́ máa lọ báyìí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sáré bá wọn agékèké káwọn yẹn bá sáré bá wọn ya fọ́tò àgbàlagbà ni wọ́n mọ̀ kí drive lóru ṣùgbọ́n wọ́n rìsíkì ẹ̀ báyìí sí nítorí ìfẹ́ tí wọ́n ní àwọn ẹ̀gbọ́n àgbàlagbà ẹ jọ̀ọ́ olóyè sà ẹ máa bọ̀ sà ẹ wá gé. kéèké kámọ̀nà gbàgbé mo dúpẹ́ lọ́wọ́ bàbá pòfẹ́sọ̀ tó bá wa ṣàlàyé fún ìyá tí ń jẹ wá ní ilẹ̀ Yorùbá àwọn náà bá wa ṣàlàyé ẹ̀ ní èdè Ìgbò èmi ò gbọ́ òyìnbó ìfọ̀ ògbó ìbò ló kọ́ tèmi torí pé mo kọlà àwọn bàbá mi ò fowó rán mi nílé ìwé mi ò gbọ́ ìbò Ọlọ́run bá tó bá wa ṣe ní ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ ẹ tó wá wà ní ìlú tí ì sí ìlú wa bí táwa yìí sí ìlú wa táwa ń tara wa lóko bí táwa yìí sí ìlú wa tó bá bí wọn lọ́la wọn lè lọ pé ẹ jẹ́ fẹ́ kó lu àwọn ìlú tiwa òtútù òmù wa ń bẹ̀ ẹ̀ bá òtútù wa ní òkè rọrùn wa lọ́wọ́n ní tó ọpọlọ yín ní pàtí jẹ́ àwọn tẹ́ bí wọ́n tó tù yín lọ Ọlọ́run abàmì dúró tì yín abàmì kàyín mọ́ akọ̀mọ̀ fún yín ní ẹ̀kọ́ ìmọ̀ àti ọgbọ́n ìbẹ̀ ṣe wà yín lọ ló sì ní ìyẹn ìsinmi olùkọ́sà. ìyẹn jẹ́ ká sáré ẹ má bọ̀ mà bàbá wa àti màmá wa ẹ jọ̀ọ́ olórí wa ẹ bá wa fi orin very solemn happy birthday to you happy birthday to you. A máa pe engineer Adépọ̀.